Tóyìn Okay, so Àìmọ̀kú. today is my mom's birthday. Mami Ire, Mami Tèmítọ́pẹ́. So I'm so proud of you. You are a good wife. You are a good woman. happy birthday, baby. Ẹ̀yin tèmi, bí èèyàn bá ṣe dáadáa, já ní ó ṣe dáadáa. Hey, kiss me. Ó bàjẹ́ fáwọn ọlọ́tẹ̀. Ẹ bá mi bolo ẹjẹ́ ó lọ fà. Mo fi karamu sí. Tóyìn Àìmọ̀kú, ìyàwó Kọ́láwọlé Ajéwọlé. Obìnrin gidi ní obìnrin alálùbáríkà ló jẹ́. Ẹ̀yin èèyàn wa ẹ wo àwọn ọ̀rọ̀ amóríyá àmóríwú ti arábìnrin yìí tí ó sọ nípa Tóyìn Abraham tí gbogbo wa mọ̀ sí Tóyìn Àìmọ̀kú. Àwọn ọ̀rọ̀ tí ó múnú ẹni dùn ó pírèsì rẹ̀ ó ní wípé obìnrin gidi ní lọ́ọ̀dẹ̀ ọkọ. Àwọn ọ̀rọ̀ tí arábìnrin sọ nìyí ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀. Ó wọ́pọ̀ níta obìnrin tó lè fẹ́ sí woman. Ó dẹ̀ tún adopt ọmọ yẹn àsọmọ ẹ̀. Ó dẹ̀ ń kí ẹ̀ fún. Wọ́n dẹ̀ rán ní school gidi. Ó tún dà á pọ̀ mọ́mọ́. The way tó fi ń ṣe ìyá ọkọ ẹ̀ gan-an tó fi ń treat màmá yẹn ẹ lè sọ pé màmá yẹn kọ́ ló bí Tóyìn. Ẹ lè ever sọ pé màmá yẹn kọ́ ló bí Tóyìn. I'm so proud of you sister mi. Ó wà ní dòkú lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní kọ̀dí àìmáṣe sí ẹ o. Ó ti ń dùn fún ẹ kò ní kan. Lágbára Ọlọ́run ibi tó fi ń wu gbogbo ọmọ ènìyàn pápátá Sátánì ò ní fọwọ́ kan bẹ̀ o. Lágbára Ọlọ́run ò ní dòkú aṣẹ́ni lórí ò ní ṣẹ́ lórí. Tọ́pẹ́ náà yẹn Tèmítọ́pẹ́ á sànjọ́ fún ẹ. Àtòun àti Ire ò ní fi wọ́n ṣàwátì o. Ìkọ̀kọ̀ ò ní dòkú náà méjèèjì. Ẹ̀yin tèmi ẹ má bá mi bolo ẹjọ́ lọ fà. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin obìnrin alálùbáríkà tẹ́ ẹ lè ṣerú nǹkan tí Tóyìn ṣe yìí. Ẹ má bá mi bolo ẹjọ́ lọ fà. Ẹ̀yin àrídùnnú obìnrin. Tóyìn ò ní dòkú o. Aṣẹ́ni lórí ò ní ṣẹ́ lórí. Ó ti ń dùn kò dùn mọ́ kò ní jẹ́ tiẹ̀ o. Lágbára Ọlọ́run àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà tó nífẹ̀ẹ́ Tóyìn ẹ ní dòkú o. Ẹ ní dòkú tọmọtọmọ. Tóyìn abiyamọ ni ẹ́, you are a good woman. I'm always proud of you. Wọ́n bú ẹ lórí social media yìí. Wọ́n ṣá ẹ, wọ́n gàn ẹ́, wọ́n ṣàbòsí ẹ. Still náà, you are still stand on your feet. Gbèsè, o ò ní look back. Yes. Tó bá jẹ́ lòmíì ni, gbogbo bọ́n ṣe ń bú ẹ tó, wàá ti jáde. Àwọn tó pèlè èèyàn lánàá, wọ́n mọ̀ ti yẹ̀gẹ̀rẹ̀ fún ẹ. Tóyìn, ìyàwó Ajéwọlé, ò ní dòkú lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń gàn ẹ́ tán ṣàbòsí ẹ tí wọ́n máa ṣe lọ kí wọ́n máa pa owó kó máa lówó lọ. Ò ní dẹni àná o, ò ní dológo àná lágbára Ọlọ́run. Wàá jèrè àwọn ọmọ ẹ o. Bó ṣe máa rí nìyẹn o. Àṣẹ́gun ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ gbogbo bí tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin tàrídùnnú ẹ ní dòkú omi ní wá yín tì o. Ọlọ́run ò ní kọ̀dí àìmáṣe sí gbogbo yín o lágbára Ọlọ́run.